Bethel Experience 2023. Látọjọ́ Monday 26 títí di Friday 30th June láago mẹ́fẹ́ ìrọ̀lẹ́ sí aago mẹ́jọ àṣálẹ́ ní gbogbo ènìyàn fi máa gorí òkè ní Bẹ́tẹ́lì láti gbàtẹ̀síwájú tó tó ṣògo lọ́wọ́ olùgbàlà aráyé Jésù. Àkórí Bẹ́tẹ́lì experience ọdún yìí in the name of Jesus Philippians 2:6-11 lórúkọ Jésù kí gbogbo àjàjà òkùnkùn máa bọ́ sílẹ̀. Pastor Olúṣokun ní Akinle Regional Superintendent Ọlọ́run máa lo Pastor Adétóbẹ̀rù àtàwọn olórí ẹ̀mí bí àyànfẹ́ ọba Ọlá Sars Àlùjọ Kristi Akéde Ayọ̀ Ọmọ́tọ́lá Sars Prophet Ayẹni Bàbá Olùgbàlejò Àgbà tí wọ́n tún jẹ́ ojú òre district superintendent. Mo máa sọ̀rọ̀ àṣẹ ìgbédìde sáyé gbogbo ènìyàn lórúkọ Jésù. Gbogbo ẹ̀ lábẹ́ ìṣàkóso àwọn aláṣẹ ìjọ CAC kárí ayé. Pastor Eso Oladele President Nigerian Overseas Prophet Esikeya O Oladeji General Evangelist Nigerian Overseas Prophet Iwo Odejobi General Superintendent Nigerian Overseas Mafi Gbàlàrẹ Dọ́lajì Kálọ sí Christ Apostolic Church Miracle ojú òre district headquarters tó wà ní number 1 Orí Adétu Street by Bayo Blocks Oju Ore Ota Ogun State Dadi Egbadura Fumisa 0802-506-9163 tabi 0814-159-4481 Loruko Jesu Ide Gbogbo Ma Jadanu Loju Ese